National officers, I especially recognize the governor of Tampan in Osun State, Alhaji Maruf Olayiwola. Good evening, Your Excellency. Mo ki gbogbo awon to fe perform Olorun wa wa pelu gbogbo wa o. Tampan ti a nse lowo yi, Tampan tutun ni. Igba ti oro wa dun Olorun ni je ko tan. Awon nkan to ni a gbiyanju lati pe wonu Tampan. Sugba ale o ki se asiko ta ma so repete. Sugba yo kan wa nbe. Ti mo fe so ni ale yi ti o yi opolopo awon eyan. O ni oro health insurance ta nse lati gba ti de. Awon kan bi ni pe se yen lokan. Ohun gangan lokan. Toroyibo so wipe health is wealth. Ah, le ma sick ka ma toro wo lo gugu eyan lojojumo. O ndo ti oruko wa gege bi osere. Ta ba ti gbiyanju laarin ara wa to bo wa ku ti e ka to ani eyan eyan ran wa lowo si. Ko ni se pa wa na o ti e ni se rara rara. So mo ki gugu awon ti won ti se. Awon ti o ti se eni to ti se o se gbe o. Iwo to ba wa se health insurance nigba to ba to asiko wa mo pe nkan nla lo misi o a de mo pe ah asoran olomo e ka daran. So laipe laijina ara ata ti o ba nsara wa ko ni ba wa act mo. Enough is enough. Ta ma lo si petrol station. Ta ma lo mu omo ni petrol ma join wa. Enough is enough. Ta ma re to gun okada pe ma bo. Ko si nta fe ninu theater ti omo wa o le se. E gba okada. Eni ko okada po seyin. Ke pe won to won gun e lo ikan niyan. Ikeji ta ba ti yanju oro e ti sora si eto. A fe mo yo omo egbe ta ni. O ti koja anybody to ba koja waju camera ofin ta sese se nsin won gbodo fun lowo o le kere o o gbodo pa kan so gbogbo awon kan yen la ngbiyanju lati se lowo lowo bayi debi ko ma rorun fun ara ile o ma rorun fun ara oko ebe ti mo fe be ni wipe laarin asiko isosu meji e ba wa se suru die si lagbara olohun ojo ni ti wa. Àwọn tí a ń ṣe ẹ̀yìn fún lèmi àgbà ni wọ́n nú ẹgbẹ́ a gbàdúrà ká máa sin òkú ara wa but very soon gbogbo àwọn tí wọ́n jẹ́ àgbàlagbà wa máa celebrate wọn nígbà tí wọ́n bá wà láyé kò ní jẹ́ pé nígbà tí wọ́n bá kú láṣẹ máa máa kó jọ báyìí láti máa ṣe òkú wọn lágbára ọlọ́run ẹni tó máa kú á dàgbà o. Gbogbo tá a wá ń sọ yìí ẹ̀yin tẹ́ jẹ́ ìyá wa tẹ́ jẹ́ bàbá wa tẹ́ jẹ́ ẹ̀gbọ́n wa lágbára ọlọ́run ṣe ju yín ló máa ṣe.
Very handsome. Black and shy. Black ebony. With light smile. With Allahumma ba'alakum.